walk all that, done together. Let no man put us on down. But God have done together. Let no man put us on down. This is controlled by number one. The love is a beautiful thing. Let's try sweet. Baby love.
sugar love. So I give you the love. Baby, you too much love. Thank you.
Alhamdulillah, Rabbil Alamin. Igba ti yawo ati oko ti wole bayi ada pe fun Olorun. E ti a lo sibe na ni pe gaga bi pe oba ti o fun wa ni ojo otoni ti ada ojo siwaju to lo si ni ki ojo na ku re. O wa ye ki a ma idupe fun Olorun latara pe ka fi eto wa ni Olorun oba lowo. Eyi ti a se na ni iko itoti ni le Olorun lowo pelu ise adura ibere ti se adduha'u iftita awon alhaji wa Muhammadu Hadi al-Imam awon na ni o se adua fun wa ki a tun ti po eto na bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أداكم أجاكي أجدكم الله في أبراكسي بك الله بسم الله الرحمن الرحيم وقل الحمد لله لم يتعذ ولدا ولم يكن له شريك في المال ولم يكن له ولي من الضلال وكبر وتكبر سبحان الله والحمد لله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ọkùnrin ò ní lọ́mọ bí kò sì já sí gómìnà náà ò lè dá ọmọ bí
Miriam a dit bon si on va me bénir et qu'elle est qui m'en fille à tête ville Allah Akbar avant il y a on connaît les paris alors si on dit qu'il y a tout ni chez lui alors ma fille paille le pour la petite vie à d'autres ma femme à l'autre ma mère tout fou elle est dit elle m'a sué le nom alors on est là il y a no, ah, on va mourir. Non, ni c'est du canon, pas si à tiri, il y a encore, pas si tu m'as, il y a ya ou non, il y a. Avant de sortir, on a dit, il y a ou, ou t'es assez pas mal, il y a ou, on a lancé un format fort colline, on m'a aussi dit, on m'a dit, on a dit, on m'a dit, on a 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 c'est mon courant. Allah, Allah. Timba, Broko, Bibou, Milo. Non, ni, c'est du cas. Ah, le CEO de Baba Yahoo Tony. Alaha, tu as Taïwo Azan. Abadi. A te dire. Allah, Akbar. Allah, Akbar. Et pour Elena. Tori afẹ ile gbogbo yan na ko ni o mo ya ya bo tuni tebi ko fe da won mo mi wa me ni to je laarin gbogbo yin ti e joko yi sugbon baba ba fi pe won a mo won sin ara aja wa fausias ke shiru alias aja wa atakbir Allahu akbar. Ah, papa il doit pour le nom. Papa dit au fille du ni. Tony go shoot du ni. Papa da si aburu, papa da si ba ko lo ni ke to si yo. Ola ya do ma ha mo lo lo lo. Ni no tun mo wa. O te ja si pe mi o bi re wo lo wo yi ko ko fi a mu sa fi han yi ni. Ṣugbọn be le ti mo wa yi na. Olorun ma sa fi albarika si. Ola ti to bi albarika do ma ha mo lo lo lo. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Naam igbese ti o tele na ni ayo kala ti na al-qur'an o te ja si pe aye ti a wa yi aye na ke nu pupo aye na si ki sugbon olorun wa wala annabi rodo wono ono masha ya fi wa folo masha ya fi wa fadan muhammad abe yi ah ni si ka ma si ta fe si pelu pe ka tun fi olodun barika nabi toro lodo olo tori pe yawo toni o tin la barika bo lana a si fe ka barika na a si fe ko debe taku o na la se tun fi olodun olodun be olodun ki olodun wa wala be lodo olo alquran ti a fe kayina olo ma sha tun fi se albarika fun ebi oko ati yawo toni wala ti tobi albarika nan muhammad lodo olo wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim ejo turi tolo ngba ti ya ba tin ki alqurani e ma je ki ya se aroye kankan a ni asiko kankan ta wa na o gba yi e ri pe ori M59 ni ya wa na wa ma so gba ni a'udhu billahi minash shaytanir rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا تقول ربكم
خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا Alhamdulillah, Rabbil Alameen, ala amali roi.
Somewhere.
Jama, it's only day.
Ọlọrun ọba yóò wà pẹ̀lú wa o. Ọlọrun ọba wa sọ fún wa ká wa lọ sọ́dọ̀ Mariama níṣẹ́jú kan. Mariama ọ̀rọ̀ Ọlọrun ò pọ̀ lórí torí kò sáyè. Ọ̀rọ̀ wà lẹ́nu wa o. Ṣùgbọ́n bí nǹkan ṣe rí yìí kò sáyè. Ẹ dákun àìṣe tuntun lójú yín o, ẹ mọ̀ wá o. A sì lè fọ́ sí yín. Ṣùgbọ́n Ọlọrun ọba ó dá kìlọ̀ fún yín. Torí pé kí ni kò sẹ́ni náà lẹ́lẹ́ ayé yìí tó kápọ̀ Ọlọrun. Ẹni náà láyé Ọlọrun tó kápọ̀ Ọlọrun ò sí o. Mariama iṣẹ́ méjì lọ́lọ́run ọba fún ọ tí ó wà nínú àkọọ́lẹ̀ tá a fẹ́ kó bójútó. Iṣẹ́ àkọ́kọ́ tó o máa òun náà ni pé ìwòrò rẹ àṣírí rẹ ni mo mìnì. Ẹnì kẹ́kọ̀ọ́ ò tún gbọ́dọ̀ mọ́mọ́ Ayọ̀dẹ Abdulrazib dàpọ̀ tóró Ọlọ́run. Iṣẹ́ àkọ́kọ́ tó lọ́wọ́ bá gbé fún mìnì lò tóbìnrin bá ti ṣe yẹ tó bá gbọ́kọ ẹ̀ tó bá fọkọ ẹ̀ létè tó bá fọkọ ẹ̀ nímú Ọlọ́run ò ní bínú. Are you with me? Tó bá fọkọ ẹ̀ ní gbátá Ọlọ́run ò ní bínú. Tó bá fọkọ ẹ̀ ní sókòtò Ọlọ́run ò ní bàjá. Tó bá ṣáà ti mójútó tí mo sọ ohun ṣẹ gbọ́ má tu àṣírí ọkọ rẹ. Ìjẹ́ tó lọ́run pé fóbìnrin nu ọkọ rẹ bá fẹ́ tẹ́ sì kọ́ fara rẹ̀ họ́ọ̀pù tójú bá fẹ́ tì í má gbà o. Ìtọ́lọ́wọ́ bá gbé fún ọnu gbòjú bá ń lọ. Ṣó ti yé àtúmọ̀ sọ́ọ́ yóò gbóhùn létòrò àwọn àgbàlagbà tó ráwọn àlejò. Jàmá káwọn lọ́sọ́dọ̀ Abdulrazib Alhaji Abdulrazib Alhaji Lọ́lá iṣẹ́ ti yí bọ̀ gan ẹ mọ̀ rógò. Ọkùnrin ti ṣe kí ni? Ọkùnrin dáná. Nítorí pé ṣe ẹ̀yin pọ̀ iná náà Ọlọ́run fi sọ nínú Alukurani pé àlìjáàlù kò wá mú nà Alànìṣà. Ọkùnrin lọ lórí fáwọn obìnrin torí wọn ló ṣe oúnjẹ ló ṣe wàhálà lọ tó wo oúnjẹ lọ tíyàwó rẹ̀ jẹ. Ìwọ náà rà aṣọ tíyàwó rẹ̀ wọ̀. Ìwọ náà rà bàtà tíyàwó rẹ̀ wọ̀. Ìwọ ló dírẹ́sì ilé. Wọ́n ló ra síà, wọ́n ló ra bẹ́ẹ̀dì, wọ́n ló ra mọ́tò tí ó máa gbéyàwó rẹ̀ kiri. Bó o bá ti ṣe tó o bá gbéyàwó rẹ̀ lọ́run ọ̀hún ló ń jẹun ọ̀hún. Alhaji Lajib iná ló fà á. Àwọn ọkùnrin tá a wà ń ta nísìnyí ìlà fi pariwo láti jó orí àkànkọ́ mọ́ ni pé kò sọ́kọ ilẹ̀ yìí mọ́ kò lẹ̀ sọ́kọ láàyè yìí mọ́ o. Àforítì ló kù fóbìnrin kò sọ́kọ ní ilẹ̀ yìí mọ́. Ẹni àforítì ni o ṣùgbọ́n àwọn ọkùnrin náà wá yarí wọ́n bá dápadà wọ́n ní àforítì ló kù fọkùnrin náà. Abdulrazib gbogbo ọ̀nà náà tíyàwó rẹ̀ ò fi ní tálákà tíyàwó rẹ̀ ò fi ní lálàṣẹ tíyàwó rẹ̀ ò fi ní sọ́fà odòwò rẹ̀ kò lè máa rọ́kọ ṣe. Torí pé ìyàwó yìí ìwọ náà gbọ́dọ̀ sọ fún pé aṣọ rẹ̀ dọ̀tí kó tó fọ́. Ó gbọ́dọ̀ sọ pé ibi ń pa ọ́ kó tó ṣe jẹ. Ṣùgbọ́n ọkọ̀ tí ó bèrè pé ibi ń pa òun kí ìyàwó ṣe jẹ yóò ṣàrò jẹ lé. Àbí bẹ́ẹ̀ kọ́ nígbàdí èyí ó ti yẹ yìí àbọ̀rọ̀ lásán fún ọlọ́àbí tó bá dé bẹ̀ kó tó dìde. Torí gbogbo tí ń sọ yìí Alukurani orí ìkẹrin ó wà ń bẹ̀. Alukurani orí ìkẹta ó wà ń bẹ̀. Alukurani orí àádọ́rin àbí kí ni wọ́n pè 70 Quran chapter 70 ó wà nù ẹ̀ ṣe gbádùn mi. Ṣùgbọ́n ààyè ò gbà mí ẹ̀sìn tó ní gbà débi ìdísì kí ni ẹyọ kan lẹ fún wa kò sì bá wà fún wa lára mu ẹgbẹ́ mi nìkan lè jẹ́ mọ́ kígbe tí ó yẹ yìí. Ṣùgbọ́n nísìnyìí ibi tá a wá ń lọ jìnnà mọ́ ibi tá a kàn yà lọ́pọ̀ ẹ̀ẹ́dẹ́kùtò rẹ ọlọ́run tó dé ànábì muhammad ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀jọ́ tó rẹ ọlọ́run ẹnìkan ló kọ níjọ́ ní oníjọ́ jẹ ló láyé ẹ̀jẹ̀ kájọ máa jẹ́ ibò tó yá ní má torí pé mo sọ pé jọjẹ ló láyé kó lọ ṣe kí ni kó lọ ti sọ́wọ́ lùbàríkà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dá gbogbo ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀rẹ́ ọ̀rẹ́ ìyàwó bẹ́ẹ̀ bá ti ṣe tán mílíọ̀nù ẹ̀kọ́ ju máa ń ṣe yín ẹ̀mọ́ poke nose bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́dọ̀ wọn ẹ̀kọ́ kí wọ́n ní ayé òkè ayé ọ̀rẹ́ ẹ̀ má sọ fún ìyàwó pé pẹ̀sì ọkọ rẹ bẹ̀rẹ̀ sí rẹ̀ ẹ̀ má sọ fún ìyàwó o bẹ̀rẹ̀ sí ọkọ ẹ̀ má sọ fún ọkọ ẹ̀ má sọ fún ìyàwó bẹ̀rẹ̀ sí ìyàwó ẹ̀ má sọ fún ọkọ o. Torí wo ni ló kàn yín bẹ̀ tẹ́ ẹ̀ bá sì lọ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí bá gbé kòtò fáwọn méjèèjì yìí ẹ̀ má rántí
Olá, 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 olá
illa billahi la ilaha illa jama rakuna to bi eda baba gbolo to bi eh ma gbolo to bi eh yam eh awa gbalaba woni alahu dakum mamma koko sati amato tale yo alahu mamma koko sati amato tale gbogbo igba to ta ba pe ni to understand my language. Can you please help me, for God's sake? Give me 5 minutes of your time. Because we want to join together in your presence now, by the grace of Almighty Allah, the couples. We want to join them together, and we need your attention. We need your cooperation. We need your spirit. Mariama si wa fun gbogbo enu so
abon bo ko re si ni so bo si ni baba lo duro yo wa pada won 1500 pounds so baba are you okay e ba gbo lo to bi ali alalu barika lo bi won alalu barika lo to won salalu barika I don't want to take much of your time anymore. Please, there is a grown man. In fact, in some part, I cannot motivate you. If I go, Tony, oh, you carry in this year, in Kiru, in Ghana, so what does he know? I'm going to go back to the way I want to say, oh, you carry me, oh, you carry Jalabia, oh, you carry Tesuba. Oh yeah, carry again. Who is it on the team? Eh, man, Sami. La hila. In Allah, Muhammad Rasulullah. Alaya, I don't know about who only. Sorry, if it's all day, or not, it be by Balasata. I do an affair. Ito, oh, what? Eh, Joe, time you see what? I'm going to be far, no, and the money told the back room, Titania, I'd like to go in Mina. Oh, I'm bumping you. If you don't want to do it, I'm going to do it. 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 Nabi Muhammad lola mama to bi e imejeji lola baba to bi e imejeji lola awon to bi emi na to se pe loni nisi marriage ya mi ati baba mi o di le 57 years solo mi yi olohun mo wa wo la be baba so ni olohun ni je ki tin agbari omo ni ko yi owo ni je ko rayi iwo yawo ma wo ju oko re oko ma wo ju yawo re ewa ma fi ami ni lori ala wo to bi la ni na sheitani roji bismillahir rahmanir rahim wo to bi la ni na sheitani roji bismillahir rahmanir rahim wo to bi la ni na sheitani roji bismillahir rahmanir rahim alhamdulillahi alladhi azhaba 'anna al-hasana إن ربنا لغفور شكور الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله الذي الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مريم شهيدة مريم من عبد اللطيف بنو أديبو بروحي دينار صدقة بروحي دينار صدقة اللهم سبتهما على سنة رسول الله صلى الله عليه وسلم اللهم سبتهما على سنة رسول الله صلى الله عليه وسلم اللهم سبتهما على سنة رسول الله صلى الله عليه وسلم الحمد لله بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على سيدنا محمد على الفاتح الموقف والكاتب المنصرة لا سر لا عقب لا قوة لا عاد إلا صراطك المستقيم وعلى عله يقوى قدر يوم القيامة سبحان ربك رب العزة عما يصفون Alhamdulillah, Alhamdulillah. Amin.
ma ti jo eh eh ah la la in ko di pele eh eh abi ni ko tu wa ko ro ni e la pe ba ko lo tu bi eh olohun mo se afa baraka si na o ye wa e wa ko suri ha do lai eh won wa ni lai foro guma inu ase olohun Latifu di bese le Mariama Banamata. O seri na ti o pe omo. Mariama, iwo lo wa ku ki eleda re ati mama ati baba ko sa anu re ki won ma bese le Latifu teyeye. Tori ibi ti se wa nu. Nisi yi awa fe mo lo. Sugbon ni ibi se eh yo ba na mi o. Ana bi se o pa, ana bi ro ba fi e o. Iye na ba wa na wa o pa o pa ya wo da.
mon fait de chez Bataki. I love you. Okay, one more.
mi gbọdọ ọmọ ti ẹ na adọ ti ẹ.